mọ̀ pé ti miss mi ẹ wo life àti inú mọ́tò Oyin kí wa yé kọ́sì ẹ wo yé kọ́sì Bọ́lá mo ń bọ̀ life banana sí banana. mo ń Mo bọ̀ mo bá gbé. àbí àbọ̀ mo ti pè mo ti ń bọ̀ àti dé ibo láti dé àti fẹ́ wọ Èkó so mo ń bọ̀ banana street bàtà yẹn mo máa kó òkú sí gbọ̀tẹ́ fẹ́ ṣe. Ṣé kò máa sẹ́yìn lórí life wa náà dínkù jù? Kí ló ń tẹ miss mi tó yẹn? What's Ẹ̀rọ mi lórí rẹ̀ ní Bọ́lá stress mi ní What is here now? mo rí pé ẹ pé mo wà lẹ́spress mi. Gonna go like without fans. You can count fans with you. Instagram. Oh, me. Mo wà okay, màá rí yín pretty soon, love you. Love you too. Alright, ma. Màá rí yín, màá dé bẹ̀rẹ̀ yín sí. What's up, people? Jimmy of Lagos, of Lele of Lagos. What's popping, people? Guys, December 18th, so Juma Jukes in Lagos. Don't forget. Yes, sir. I love you too. Sister Tutu, I greet you. Shady of Lagos. Lady Sunshine, I see you. Yeah. Oluwadamilola 1156. The real Tolani. Ẹ̀yin tó Joju Vega. Mo kí yín o. Bukola means bless you, bless you, bless you. It's all well 1000. 6 years glamour in the building. tó ẹ̀yin èèyàn wa mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham tí wọ́n sọ nínú fídíò yìí. Ẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí wọ́n sọ yìí. Ẹ ti gbọ́ bí Ìyábọ̀ Òjó ṣe ń sọ fún Tóyìn wípé kó má ṣe tú àṣírí òun síta mọ́. Ẹ̀yin èèyàn wa tó bá rí bákan náà ó dàbọ̀. Shady